májèsí òṣìṣẹ́ aṣọ́gbórí ọmọṣẹ́ tó dẹ̀ ń ṣe ọ̀gá wọléwọlé làjàgbé ọ̀kúnṣe kan ìbò tó wá jọba ó gorí àgàjọ ọ̀nà tí ó fi bọ́ ṣẹ́wúrẹ́ bàbà bẹ́ẹ̀ náà ni mo dẹ́rù nkẹ́ òdórí ẹrù tó wá lé téńté bí ọmọ tuntun òyìnbó funfun ọ̀dọ̀ balẹ̀ fọ́ba láàfin sọ orí iwájú ọmọ dẹ́rù nkẹ́ ni bàbá olómi ń gbé wọ́n turu níjọ́ tí òyìnbó parí ìjòyè ọjọ́ náà jọ kàn ní orímàdégún yóò fọwọ́ dì ọ́ gẹ́gẹ́gẹ́ àjàlámì àjíbóyè àjàgbé baboyè láyọ̀ àjàgbé mo lóògbó orímàdégún èmi ló tún fẹ́ fọba jíjẹ ṣe bàbá fẹ̀yìntọ́lá àyọ̀ká oníkẹ́gbé ọlọ́yẹ káragolo lédowó kápẹ́gbàálẹ̀ digi alolo bàbá mi lọ́yẹ kájú ọkọ̀ tó dùn ún lẹ̀dọ̀mọ́ torí bá kú bá fọmọ́lẹ̀ ní ìjà fẹ́ dúró sáyé àdó kú ọkọ̀ ọjọ́ láyé fowó rorò èyí lẹ̀dọ̀mọ́ àjàgbé bàbá òye láyọ̀ ọ̀gángan bí ọgbádé ọlá rẹ̀ rọ̀ sí o gbogbo ògbàdí àsìkò bá tó wẹ́rẹ́ lọ́mọ rẹ̀ ń re àkànwọ́ ọ̀làdùn ní gbogbo bàbá mọ́kànkàndínlógún ní ọ̀fọwọ́ tí ó gẹ́gẹ́ bí bàbá ọmọ tí fọwọ́ tọmọ rẹ̀ ti gbàrúgbùrúgbù tọmọ rẹ̀ lẹ́yìn àwọn ọmọ ilé àpò ọmọ bọ̀ ṣàbí ọmọ ṣàgbóyòrò ọmọ òṣìfà péré ọmọ alápò ṣàbẹni wọn ọmọ ọdàbà rékéńdé ẹ̀yìn lọmọ bàrúbá èlédùn ẹṣẹ ọláyẹnkú ọmọ ọdẹ bára etí ọyà máa bẹrin iṣẹ máa gbọn kájú máa díjọ péré máa gbọn ká mọ ọlọjà ńlẹbì kárí èké ọ̀rọ̀ lọ́wọ́ ọlọba níkà ó fọ ṣe bẹ̀rẹ̀ gbérí ògùn ẹ ó gbérí àfẹ́ ògbèrè kòsò ní orénú ẹnu gbogbo ìjìnlẹ̀ rò àtìwé àtọ̀gbà ẹ̀kọ́ balẹ̀ ìwé dàgbà ẹ̀yọ́ba sí àtìwé àtàgbà ẹ̀kọ́ balẹ̀ ọlọ́run má jà ríjà ọba ọlọ́run má jà ríjà ọba. Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Oǹdó Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ kú ìnáwó ààfin Ṣọ̀ún t'Ògbómọ̀ṣọ́ o adé ọ̀pẹ lórí ọba bàtàyọ́ ọ̀pẹ lẹ́sẹ̀ ọba ẹ kú ìnáwó ọjọ́ o Ògbómọ̀ṣọ́ parapọ̀ ẹ kú ìnáwó ọjọ́ Ọlọ́run ó jẹ́ ká fayọ̀ sí ààfin náà o àfàyọ̀ ló lẹ́rìí àtayọ̀ ẹ kú ìnáwó ọjọ́ yóò máa ṣeéṣe fún wọn Ọlọ́run ní jásà ṣètì Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Kwara Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Niger Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Sokoto Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Kaduna Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Kano Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Bauchi ẹ kú ìnáwó ààfin Ṣọ̀ún t'Ògbómọ̀ṣọ́ adé ọ̀pẹ lórí ọba bàtà ọ̀pẹ lẹ́sẹ̀ ọba ààfin náà Ọlọ́run ó jẹ́ ká fayọ̀ ló nǹkan wa Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ lágbára Ọlọ́run Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Borno Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Dongola Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Plateau Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Anambra Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Benue Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Cross River ẹ kú ìnáwó ààfin Ṣọ̀ún t'Ògbómọ̀ṣọ́ o Ọlọ́run ní bá nǹkan wa jẹ́ ààfin náà Ọlọ́run ó jẹ́ ká fayọ̀ ló yóò mọ̀ ṣeéṣe fún wa Ọlọ́run ní jásà ṣètì Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Imo Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Bẹ̀ndẹ̀ Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Rivers Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní òkè òkun Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní ìlú òyìnbó Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí ń bẹ ní gbogbo àgbáyé gbogbo yín la kíkẹ́ ẹ kú ìnáwó ọjọ́ Ọlọ́run ní bá nǹkan wa jẹ́ yóò máa ṣeéṣe fún wa ní sàṣetì iṣẹ́ wa tá à ń ṣe Ọlọ́run ó fi bùkún sí o ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run ó jẹ́ ọmọ rí ṣe àgbẹ̀ tí ń roko ànírolẹ̀ tí jó nǹkan o ẹni tí ń ṣiṣẹ́ ìjọba ọkọ ọba ò ní sa lẹ́sẹ̀ ẹni tí ń ṣòwò Ọlọ́run ó jẹ́ aṣòwò àbòdì pàdé o gbogbo àwa tá à ń kọrin náà Ọlọ́run ní já fẹnukọ àmọ́ rí ṣe lágbára Ọlọ́run àní síbí o ẹ kú ìnáwó ọjọ́ Ọlọ́run ó jà fàyọ̀ lọ ààfin náà o ìbùkún tó pọ̀ àgọ́ ọlọ́dún ní ire ní ọgbọ̀n mú bọ̀ bí owó ní ọjà mọ́ jàmbá ọmọ ajagun gbadé orí ní ọjà mọ́ ṣàgùn àgọ́ orí mọ́gùn jẹ́ ọkọ̀ àlàájá ọmọ ajagun gbadé orí ẹni jẹ́ òjèwé lọ orí ní mọ́gùn kò ṣiṣẹ́ pẹ̀lú òdodo àkàn olórí aṣẹ́gun òṣètẹ̀ bí arọ ni. wèrè lẹ́sìn gbé ní làgbẹ́ ọkọ̀ láròǹkẹ́ ìjánu ní ogun mọ́kẹ̀ṣe àkàn oríjàjò ogun bàbá gbọ́dọ̀ wọ babaláwo alọ́dọ̀ wọ fábàjì gbọ́dọ̀ wọ ṣègùn àwọn ṣègùn pápá alọ́dọ̀ wọ ṣe bàbá gbọ́dọ̀ wọ alálùfáà tí ń kéwú wọn lọ́dọ̀ wọ yárábì tí jọ́lọ́wọ́ ọba
bàbá gbọ́dọ̀ wó onígbàgbọ́ wọn lọ́dọ̀wọ́ Jésù ọba olùgbàlà bàbá gbé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ dọ̀wọ́ kan wọ́n lẹ́dùn ní alọ́dọ̀wọ́ Olódùmarè ọba àtọ́dá gbogbo wọn àjànàkú ọlọ́run yìí ọmọ àjàgùn gbádé ibi èrè bá kọjú sí ìbẹ̀lẹ̀rẹ̀ ń lọ àkọ́kọ́ lẹ́dùn ní ọ̀nà tó lọ́lọ́ ìyá ọmọ àjàgùn gbádé abánisọ̀rọ̀ mọ́tàn nìjẹ́ kèé tètè bínú Oyèwùmí bàbá rẹ̀ ló fi wà àrèjọ kèé aláwì ìfẹ́ aláwì tẹ́lẹ̀ lọ́mọ àjàgùn gbádé onídùúgbé àbíkúsọ̀rọ̀ ògòdèké ọba tọ́láyà tí ń tòdodo àbíkúsọ̀rọ̀ ògòdèké ọba tọ́lọ́lá tó tó ilẹ̀kùn ọ̀làdùn ní ọmọ Dáúdù lálẹ́ yẹ ònú ọ̀làǹkọ̀mí ọmọ babalákàtà kan ó lálẹ́rù ọmọ òjèjì ẹ̀yìn ọ̀wáwo mímí òjò àkàn ó bí tí mi sọ́mọ̀ tí mi lú bí tí mẹ̀kẹ́ lébẹ̀ ní migi òpó òtọ́ ni bẹ́ẹ̀ náà ni ọ̀làdùn ní ọ̀làníyọ̀nù àkàn ó ọ̀làlẹ́rù ọmọ òjèjì àkàn ó abọ́lá mìlú títì àwọn gbèsè àgbò òsìmọ̀kànmọ̀kàn tó ń jẹ lẹ́kùlé ẹ̀yẹ wo kọlọ̀rọ̀ sí ọba dáwà ń kọ̀nù rẹ̀ tí ọkọ̀nù ara rẹ̀ oṣù nílé bara rẹ̀ lẹ́rù bọ́bá jí agbádé borí amúrùkẹ̀ lọ́wọ́ agúnwà láàfin àwa lé téńté bí ọmọ tuntun lórí ọlá bàbá rẹ̀ mo bí wọ́n títí pé nítorí kíni ọmọ Àjàgùn gbádé làwà lè fọwọ́ lẹ́rán gógùn bàbá ẹni kó fi mọ́ di tẹni ẹlẹ́ni òtùpá aníyìkáyé bí Olódùmarè ajíǹde ojúmọ́ ṣe bí ìyàwó aníyìkáyé bí Olódùmarè òṣùpá Ògbómọ̀ṣọ́ àtọwọ́ ọlẹ́dùn ní kọ́lọ́mọ́jì ọwọ́ lọ́sàn kan mọ́ Àjàgùn gbádé onídùúgbé òṣùpá àgbébì kan mọ́ lù ọmọ Àjàgùn gbádé àgbélé mọ̀ndára òkó ń ṣe ìgúnnugún bà ló lé ojú tó gògò síbi tọ́wọ́jà ìrìn ètò nínú àgbàrá òjò bá borí sọlẹ̀ ní làlújá òṣùmọ̀rẹ̀ pẹ́kọ́rọ́ yìlù ká níjọ́ tó jù bá lé lọ́wọ́ rẹ̀ kárùn àkànwó àníyì lóye ọmọ Àjàgùn gbádé àbọ̀lá wulẹ̀ bí ọmọ tuntun àkànwó àbọ̀lá mọ́lẹ̀ bí òṣùpá ọlá rẹ̀ wá doṣù ọmọlẹ̀ kedere sí gbogbo wa wípé ọba lọ́wọ́ ti lówó lọ́wọ́ kò ṣe é bá bínú olówó lọ́wọ́ ọlọ́ba olórí àṣìkí oṣù tún lọ́pọ̀ èèyàn ọlá rẹ̀ wá dodo sàn rẹ̀ bí omi olúwa ló wí ọmọ Àjàgùn gbádé ọba tí fọ̀bájà àkànwó àríwá joyè ọba tó dádé owó ọba tó tẹ̀ pa rẹ̀ kẹ̀ ọba tí pẹ̀kẹ́tẹ́kẹ́ fi kú ọba tí gbogbo tí fi rọrùn alágèjì ọba lọ́gbàgbà gbọ́tẹ̀ wọlé ọba tó lé tẹ̀m̀bẹ̀lẹ̀ fún jìnnà bí ẹni pé ọlọ́ọ̀kú ṣubú ọba tí ń kọ́tẹ̀ ńlẹ̀ bí ẹni kání à ń tí kọ̀tẹ́ nìkan kan níbọ̀pẹ́ títí agara máa tẹ́ni tí ń bá ń taari ẹni àti inú gbẹ́dọ̀tìra rẹ̀ sójú ọ̀nà ọba tí fi gbígbọ́ ṣaláì gbọ́ ọba làgbọ́ má bì ní àmọ́ mọ́ béèrè ọba tá ń bá aṣọ tí ọ̀bẹ nìkan kan so arínúgbàdúkù sí létí ní ṣàkọ́ràn sí èwe ìkànnì ìyá àkọ́ràn sí àgbà àgbàdí ọba nínú akọ́ràn sí ọ̀yẹ́ ẹ̀kọ́jọba etí ọlákún ọba abẹ́tú lùkárà bí àjèrè àkànwó aláyà ló lè gbélé ńlá ojoojúmọ́ lẹ́yẹ àdàbà ń pọ̀ gèdè lọ́kọ́ ṣe bẹ́ẹ̀ yẹlé ọgbọ̀n bẹ́ẹ̀ náà níbẹ̀ ní kẹ́kẹ́ ẹ̀yẹ kó tó wí tán lẹ́yẹ létí bọ́ gbogbo ǹdẹ́ yìí kó ń sọ ọ́ kiri àtọ́bí máa ń rárọ́ alábàlá nù ní ẹmọ́ bàjá sí gbogbo ǹdẹ́ yìí kó bá fẹ́ ìrìn ẹ̀jẹ̀ ọmọ wí kiri kọ̀ọ̀bẹ́ nìkan sọ̀tẹ̀ kọ̀ọ̀bẹ́ nìkan sọ̀tà ẹ̀rí ṣẹ̀ṣẹ̀ ní rí góńjà lójú ọmọ Àjàgùn gbádé ń wá lọ síwájú ìlú ẹ̀ ní àkànwó ọlẹ́dùn ní ọba tó fẹ́ràn ìlú ẹ̀ jo gbogbo lọ ọjà òyìnbó ọmọ wípé lẹ́nìkan wá olówó sohun gbogbo tán ọba tí ń fojoojúmọ́ mọ̀lẹ́ kiri bí aláàjì bí ń dín mọ̀lẹ́ nìbàdàn ní mọ̀lẹ́ Ògbómọ̀ṣọ́ ilé támínọ̀sì ní tún mọ nílùú Òṣogbo ó ní bẹ́ẹ̀ bó bá kọ́lé ìwọ̀n bìdí tòkun àgàn ìkọ́lé ìwọ̀n bìdí bọ̀ṣà òtọ́ ni bẹ́ẹ̀ náà ni àkànwó kọ́ ilé kan ara kan àkànwó ọ̀kẹ́ ọkọ̀jú rẹ̀ sọ́jà Àjàgùn ọkọ̀lé ènìyàn tó ọkọ̀ di mọ́tò rẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ náà ni máa Àjàgùn gbádé ọkọ̀lé fọ́mọ oṣù ọkọ̀ fáyàfá ìwọ́n kọ́lé ọ̀hún tán ìwọ́n kọ́ tẹ́lẹ̀kàn náà mọ ẹnu ẹnìkan ò lè gbọ́rọ̀ ẹ̀gàn bọ́ bá yọ ṣáàfin sọ̀rọ̀ òtọ́ ni bẹ́ẹ̀ náà ni àkànwó ọlẹ́dùn ní túnpàká àdémọ́bìnrin ọ̀tọ̀ ni àbátá abọ́jí àyín kọ́ wá òjì rẹ̀ fún bàbá lé dáná àkànwó ọlẹ́dùn ní dára ojúlé ọba bòmí lọ jọ mo fojú kan lé gbọ̀nsẹ̀ àkànwó ọlẹ́dùn ní bí ilé ọba bòmí lórí gbogbo ẹni tí ọba gòkè àràfárí kọ́ká lọ sáàfin sọ̀hún gbogbo ẹnikẹ́ni tó bá ti fojú kàgbà láìlé ọba Ògbómọ̀ṣọ́ olúwarẹ́dọ̀mọ àlùjànnà ebi ọba fùrọ̀ yálà ya ẹni tó ṣe níbẹ̀ wọn gbogbo èèyàn tí ìbá sọmọ àlùjànnà ó wá já mi nírọ́ gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé irọ́ lọ̀rọ̀ yìí ọmọ náà já ànámọ̀ ìlòlú àìrè àkànwó ọlẹ́dùn ní ọmọ Àjàgùn gbádé
ojú ẹlẹ́wọ̀ mọ́ ọmọ àjàgùn gbàdégé sọ́kọ́ wọn bẹ́ẹ̀ ní wúdù wọn tó ọkọ̀ àlàájá pupa torí rògbòdò bí ẹ̀yìn èkó. òní ni sátidé ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kẹtọ̀ ọdún 1978. lágbára lọ́wọ́ ọba lánàá ọba lónìí ọba títí ayé àìnípẹ̀kun ọba ayérayé olórí ọba àti ìfọ̀bá jẹ. àgàwọ́ ọlẹ́dùn ní ilé tá a sí lónìí yóò tura bó tura fowó àtura fọ́mọ àtura fa ikú bọ̀rọ̀bọ̀rọ̀ tí parí àwọn wà tútù ń tọ̀sùn tútù ń tọ̀ dúndún àgàwọ́ ọlẹ́dùn ní níbi ó tutù ń bẹ̀ la gbégbéwé rere ọ̀pọ̀lọpọ̀ bí ó tutù ọba sí àgàwọ́ ọlẹ́dùn ní níbi ó tutù ń bẹ̀ la gbébá omi lánilé oyún àgbégbọ̀n ọmọ wẹ́rẹ́wẹ́rẹ́ ńlé aládé àwọ̀ lé lọ́mọ ọ̀sán wò òpó lé yóò kiri mọ́lẹ̀ àbòyún lé ọmọ bìtìbìtìrì àgàn tí ò rí bí ó fọwọ́ àlàbọ̀sùn pérépéré lèwe àpépépé jọdún ǹgbọ̀ bá dún dìwò yá àjọ̀dún àbára wa dìbìtì ràn àtòwò tọmọta ikú bọ̀rọ̀ tí gbà rí àwọn wà bẹ́ẹ̀ gbé ní àkànwọ́ ọ̀làdùn ní agbèrè rẹ̀ àbẹ́gbèrè àdẹ́gbẹ́ lórí ọba bàtà ọgbẹ́lẹ́sẹ̀ ọba àkànwọ́ ọ̀làdùn ní ayérédùn tayo bàbá mi àkànwọ́ lẹ́pọ̀ níyọ̀ ńlọrọ̀ àkàrà ṣubú sí ayéré àlékún níyọ̀ àdùn òjò lọ fún gbogbo wa gòkè ní orínú ẹnu gbogbo ìgìlẹ̀ rẹ̀ àwa ìkọ́ba lóòrò nílùú wa ìjọba lẹ̀lẹ́ kọ́ba wa ìkọ́ba lóòrò nílùú wa ìdọ̀bálẹ̀ lẹ́kọ̀ọ́bà wa ìkọ́ba lóòrò nílùú wa ìdọ̀bálẹ̀ lẹ́kọ̀ọ́bà wa ìkọ́ba lóòrò ẹ̀ ó jìyà ìdọ̀bálẹ̀ lẹ́kọ̀ọ́bà wa ìkọ́ba lóòrò ẹ̀ ó jìyà ìdọ̀bálẹ̀ lẹ́kọ̀ọ́bà wa ìkọ́ba lóòrò nílùú wa ìdọ̀bálẹ̀ lẹ́kọ̀ọ́bà wa. àbàjẹ́ kọ́kọ́ ṣe bí táwọn làwa ń wí àṣeburúkú ẹ̀kú ara o ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ agúnbàjẹ́ òlódó ẹnu gbóngbó lódó wọn. bẹ́ẹ̀ ni o. ẹ wá wó ṣàkèrè bó ti ń ṣèṣe ọ̀rá ẹ wá wé gbogbo bí ń ti ń ṣe bí ẹran bẹ́ẹ̀ ni kò ló ń bá aráwéjò ní kò lóró tọ́ka. mọ̀nàmọ́ná kárìbọ̀ náà bí ẹni pé ọlọ́pàá nú ìlórí ògúndẹ̀rẹ̀ máa fọwọ́ wà àgùntàn wò sùn lásán ọgbọ́n nú rẹ̀ ègbèje ní ọbẹ̀ ṣìlò èdè ìjú àní mọ̀. ibi wọn ń gbé ń bá bẹ́ẹ̀ ṣeré ibẹ̀ làbẹ́ ti bẹ́ wọn lọ́wọ́ gbẹ̀gẹ̀dẹ̀. ìgbọ́n mọ̀ wà lè fọ́ lẹ́rán tí àbànújẹ́ ó tún máa dọ́gbọ́n fún gbogbo rẹ́mi jẹ. ẹ ò ní san ẹ ò ní ṣàìsàn abanijẹ́ òsì ní wọ́n nílé dókítà nígbà kankan yóò mọ rẹ̀ yín láti inú wa ẹ ó sì mọ ijó kiri láì rí lù. àwọn afẹ́fẹ́nu ẹ̀ ní gbọ́ èkúté létí ọjà kọ̀ ọmọ tó fa wọ́ọ̀lẹ̀ tí ń jọ̀bẹ ni wọ́n kọ́kọ́ ṣe bí ọ̀bàjẹ́ ni wọ́n yíyọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ìgbọ̀rọ̀ yìí ọ̀bàjẹ́ mọ́ ojú ti pín ìyá wọn ojú ti bàbá wọn tó ojú tọmọ ojú tẹ̀gbọ́n ojú tàbúrò ojú tọmọṣẹ́ ojú tọ̀gá ẹ̀ṣẹ̀ ọ̀gá wọlé gbùrùgbù ọlọ́run dojú ọ̀rọ̀ yìí tẹ́lẹ́gàn ọ̀tá yọnu sọ ojú tẹni torí mi ti ń mọ́jú ojú tẹni torí mi ti ń mẹ́nu ojú tọ́dẹ rẹ́rẹ́ oníjàmbá ènìyàn torí mi tọ́ dẹnu ẹ̀rín lẹ̀ ṣe bá rorin tí mo wakọ̀ tí ń dùn wọ́n nù ó pé bẹ́ẹ̀ nìkan bá rí mi lókèrè tó bá rojú kókó inú rẹ̀ ní dùn bí ń bá ń dùn wọ́n lọ rè kó kàn ní èmi náà kúkú kọ́ ẹlẹ́dàá mi ni ọ̀ràn orin àyẹ̀ ó ti ré kọjá bínú gbogbo ẹni tí ń bá ń bínú dáyé ó forí sọlẹ̀ kó bínú kọ́rọ̀ ọ̀hún alákejì. ìjọ gbọ́ báyìí wọ́n ní ọ̀lọ́ tó yàn. lókí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá nílé lóko lódò lẹ́yìn òdì ìtàkùn tọ́jà gbá ló ṣàgbè ló ṣe légede eléyìí tó so gbájẹ ló so gbàgbọ́ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ní gbogbo wa. bẹ́ẹ̀ ni Ògbómọ̀ṣọ́ ògbómojúgun bá bàbára wa gan àbògbó kò gbò ògbórí ẹlẹ́mọ̀sán ni wá ọmọ àbòkójà ọmọ àfogòṣòwò ṣe máa múṣẹ́ ogun mọ́ṣẹ́ ọwọ́ òdì bí owó rẹ̀ bí ogun akẹ́kọ̀ọ́jú ọ̀tajà kọjá ogun ògbórí ẹlẹ́mọ̀sán ọmọ àbòkótẹ̀lúdó ajílété ní ọmọ àfògbólajà ògbórí ẹlẹ́mọ̀sán lọ gbàgbàgbà àti gbolóyè kalẹ̀ lọ́wọ́ òkú ọba ajílété ọba aládégbàyàtọ̀ mọ́ lọ́wọ́ ogun tó fẹ́ kó wọn lọ. ilá àfisò ògbórí ẹlẹ́mọ̀sán di Ògbómọ̀ṣọ́ ajílété abọwọ́gbọgbọgbọ tí yọba àlú ní kòtò ọ̀fẹ́ ṣẹ́ẹ̀kì sóòrùn àbìtàmọ́ra bí ayéré dòdúbọ̀rọ̀ gbogbogbò àgbàmọ́ra alu Ògbómọ̀ṣọ́ lóde tó délé wí bí wọn bá délé wọn àwífẹ́ bọ̀ra wọn àbọ̀rọ̀ gbogbogbòrò oògùn
bẹ́ẹ̀ ni ògùn lónìjọ́ kan fojú ajílété ọba lónìjọ́ gbogbo àfà ìbáwọjà abáwọjà báwọn jórelé Ògbómọ̀ṣọ́ adágẹ́mọ̀ fọ̀hún àmọ̀tẹ́ni tí Ògbómọ̀ṣọ́ là adágẹ́jà bí èṣù ọ̀dẹ̀rẹ̀ òtọ́ ni bẹ́ẹ̀ náà ni èṣù ọ̀jà bẹ́ẹ̀ nìkan ọ̀rọ̀ ọbọ̀mọ̀ ajílété bá ti jí ibi iṣẹ́ rẹ̀ nílọ ìgbò Ògbómọ̀ṣọ́ bá ṣe ń tí ó ṣègùn mọ́nú tán bá àbábọ̀ wọlé rán òun àkọ́kọ́ ṣe bá lójó ni bẹ́ẹ̀ lọ́tọ̀ lójó ọ̀tọ̀ lójó ọ̀tọ̀ lójó ìlú akíkanjú l'Ògbómọ̀ṣọ́ ẹ̀dákẹ́ ẹ̀mọ́ forúkọ ojó pé ìlú mi Ògbómọ̀ṣọ́ ń bá ọjà bọ̀ lọ́gbọ́n ló òṣèbárẹ́ lọ́mọ ajílété ń bá ló ààrẹ ṣe Ògbómọ̀ṣọ́ ló ní káfíjà sínú kápèdè ẹ̀rín kágbèbí mọ́nú káṣe bí ayò kájọrọ̀ ànádé ìlú mi kojú mọ́ tó mọ́ ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ ló níjọ́ kan ìjà òótọ́ ni bẹ́ẹ̀ náà ni Ògbómọ̀ṣọ́ ló lè fún ìpínlẹ̀ ajílété lọ́lọ́jọ́ gbogbo bí ogun ẹ̀wá òkú ogun bí ń dín pa kíkanjú tí kú odò òun pò wẹ̀ bẹ́ẹ̀ ni ikú ẹwà ń pò fẹ́ ikú ara rẹ̀ ní pò ó dẹ ẹ̀yìn òrìkú dẹ́rẹ́bà bí ikú mọ́tò bí ń dín pa dẹ́rẹ́bà tí ń pọ̀pọ̀ èrò Ọlọ́run sọ wá ń bẹ̀. ikú ogun lọ́gbà kíkanjú ọmọ Ògbómọ̀ṣọ́ mẹ́rin tí ń bẹ lọ́rùn àgbàgbà ńdodo àwọn méjì ń bẹ ńlẹ̀ tí ń jó wèrè ikú ogun lóko lóòtú Akíntọ́lá tó kúkú ogun bẹ́ẹ̀ ni ọ̀lọ́ sójú ogun ikú ogun lọ́pọ̀ gágun sítú àlà ó tó lọ sógun tí ọ̀padà ṣẹ́rí alẹ́ mọ́ ẹgbẹ́ sí òtítọ́ ni bẹ́ẹ̀ náà ni ìjà gbòòrò ọ̀tẹ̀lú ogun olówó orí ńlọ́pọ̀ bá wa Ọlájídé Ọláyọ̀dé Àjàgbé Ọ̀kín bàbá Lúfóyè ikú ogun lọ́pọ̀ gágun Bùrẹ́mà Adétúnjì Àǹdé ọmọ Táíwò sílẹ̀ lọ́rùn àwọn méjì tí ń bẹ nílẹ̀ tí ń jó wèrè ni wọ́n yọ̀ gágun Adékúnlé ńṣẹ́ wọ́n yọ̀ gágun Adéníran ńṣẹ́ ojúbọ̀rọ̀ káwọn méjèèjì yé fiṣẹ́lẹ̀ lọ́dọ̀ ìjọba ẹni tó ti níṣẹ́ lọ́wọ́ tó sì lóbìnrin tó bímọ tọ́wọ́ àdògúdàgèdè tọ́dẹni tí ò níṣẹ́ lọ́wọ́ mọ́ bẹ́ni gbogbo ẹni tí ọba ti níṣẹ́ lọ́wọ́ ò lè lówó lọ́wọ́ bẹ́ẹ̀ ò sì lówó lọ́wọ́ olúwa rẹ̀ ti kú ìwọ̀n ò tí ì gbèsè ni àdá Ògbómọ̀ṣọ́ ń dín sanpó lọ́jọ́ tó ti pẹ́ wọn ò rérè gbójẹ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ yẹ̀nà títí wọn ò tí ì jèrè ọ̀nà Ògbómọ̀ṣọ́ lágbára ń fi gbogbo ara ṣiṣẹ́ bí àjànàkú wọn ń jẹ̀jẹ̀ lírí lásánlásán lolongo wa ń fẹ̀nú bá wọn jẹ́yẹ ẹni ẹlẹ́ni la kó wá ṣiṣẹ́ sì láyé ní aago ti dáyé la kó ń dín ṣiṣẹ́ títí tó fi lọ́jọ́ ní aago rere iṣẹ́ rẹ̀ jẹ gbogbo ìgbà tí mo bá ronú kọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọmọ Ògbómọ̀ṣọ́ àwa dàbí ẹngbórí tiwa ní èrèrè ìjọba jẹ kàkà kí Ògbómọ̀ṣọ́ kápánú níbí ní ìkápá wọ̀ tẹ̀tì káfọwọ́sowọ́pọ̀ kápá mọ̀ràn pọ̀ ká máa ra wọ́ra ṣe sí ìjọba pé kí wọ́n ṣíjú àánú wò Ògbómọ̀ṣọ́ kí wọ́n jẹ́ káwa náà òrèrè ìjọba jẹ ìwọ òṣìjú mí èmi òjò ọ́ kí lọ́mọ lámẹ́ ó ṣe fún mi làáfí bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ àtúngbé tẹni tó tó darí tẹni tí ń bọ̀ àmọ́ àgúnláyín kọ̀ọ̀kan mi bọ́ bá ti lè rí ẹ̀rí àgúnláyín kọ̀ọ̀kan mi ẹni tọkàn lọ́mọ ní gbogbo wa ń bá kiri òde là ń ṣàgbà ilé kan bí ìbò ẹni tá a bí wa bí èèwù wá ẹni ẹlẹ́ni ní yá wa lára gbogbo wa là ń jọ ń fi wà bàjẹ́ ṣayọ̀ ọ̀yọ̀ àìwálé ayé kámọ̀ lárùn kankan lára ìjà gbòòrò sí ní àrùn Ìbàdàn àrùn kan ṣoṣo tí ń bẹ lára Ògbómọ̀ṣọ́ nípa afẹ́ra wa nídàálẹ̀ ìjùlé lọ nítorí ìgbélógbómọ̀ṣọ́ ni wọ́n ní kú sí ń bẹ ni wọ́n ṣèkú ẹ̀ sí ojú orí wọn ni tí ń bẹ l'Ògbómọ̀ṣọ́ ni ò jẹ́ ká fẹ́ràn ara wa nínú ìlú wa gẹ́gẹ́ bíi ti ìdálẹ̀ èmi fi ń kọrin ọ̀tọ̀ pé bá a jẹ́ ìgbò àjà bá a jọ nígbàgbọ́ bá a sì jọ nímọ̀lẹ́ bá a jẹ́ gbẹ́ bá a jọ rẹ̀ bá a ìjẹ́ iye kan bọ́sọ̀kọ pẹ̀lú ìyàwó bó ṣe ìyàwó pẹ̀lú ìyálé kódà bọ́sọ̀ aládùnmọ̀ gbélé lásán bá ń bá ń gbọ́ ìwọ́n ní ara wa ní fẹ́ràn ara wa ọba ní bá ń gbọ́ wọ́n ní aráàlú ni kò ní fẹ́ràn ìlú rẹ̀ báràlú ń bá ń gbọ́ ìwọ́n ní ọba wọn ò ní fẹ́ràn ọba wọn gbogbo bíkíbi ní gbé bá máa ń gbé bá wọ́n ní bọ́dáṣù lálẹ́ ìwọ̀n ò ní gbádùn oorun mọ̀ bẹ́ẹ̀ ké gbogbo ẹ pé bí àwọn bàbá ìṣọ̀nà Ògbómọ̀ṣọ́ ẹjẹ́ àdíṣà èjò kámú tẹ̀mọ́dẹ ẹjẹ́ àjìnà ṣéjò dáàbà bẹ́ lórí bàbá ríkú tí ó pa ní àjìnà sí ni ẹjẹ́ àmọ́ wádìí ohun gbogbo dájúdájú káàdì tí bá sòdodo bẹ̀mù ṣùgbọ́n ní bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ kájẹ́nu ọmọ gbọ́kejì ká tó mọ́ dájọ́ ẹ mọ́ já fi wọ́n ní ṣàtẹ̀kù ọ̀rọ̀ mọ́kálẹ̀ bá gbádùn ara wa Ògbómọ̀ṣọ́ nítorí ọ̀rọ̀ yìí ẹnikẹ́ni tí mo bá ṣẹ̀ mọ́ bẹ̀yìn ẹ dárí ẹ̀ṣẹ̀ tèmi nítorí àyàn òkú nítorí ìkúnlẹ̀ abiyamọ ni
àṣìṣe ọ̀rọ̀ pọ̀ bí aláṣìgbọ́ ẹ bá ń fojú níwọ̀rọ̀ yìí kẹ́ ẹ mọ́ bá mú tèmi mọ́ mi òdodo ọ̀rọ̀ gúngún ní gún ní bí ẹ̀gún ọ̀rẹ́ ọ̀fẹ́ rọ àwọ̀ ọ̀fẹ́ tó jẹ òdodo ọ̀rọ̀ lọ́dára ó sì kúrò ọmọ Ògbómọ̀ṣọ́ gúngún ní mí mọ̀mọ̀ wà lù mí mọ̀mọ̀ ajílété lè ṣe mọ̀mọ̀ wà tèmi náà ìwò bá a bá ṣe ṣòwò a lè ṣiṣẹ́ owó àìkẹ́gbẹ́ ọlọ́ṣà nílò wa. ìṣòwò a lè tẹ pámọ́lẹ́ àìkẹ́gbẹ́ ọlọ́ṣà nílò wa. ilé ìjàgbẹ̀là a lè sọdẹ lówó àìkẹ́gbẹ́ ọlọ́ṣà nílò wa. ọmọ Ògbómọ̀ṣọ́ nílé lóko lódò lẹ́yìn odi ẹ̀sùn mọ́ mi ní àhín alọ́rọ̀ kan àjọbára wa sọ àtọkùnrin àtobìnrin owó lọ́ọ́ bá nílọ́ ọmọ lọ́ọ́ bá bí ọlá lọ́ọ́ bá ní gbajúmọ̀ lọ́ọ́ bá jẹ́ tó o bá sì kàwé títí tó o gboyè nínú ìmọ̀ ìjìnlẹ̀ gbogbo agbára tó o bá ní ọmọ Ògbómọ̀ṣọ́ dákun òun náà wá fi tó lù rẹ̀ ṣe ẹ̀yin ẹ kí ìṣèlú olókìkí mi gẹ́gẹ́ bí Ògbómọ̀ṣọ́ gbogbo agbára tí wọ́n ní wọ́n máa fi tún ìlú wọn ṣe ni ọmọ Ògbómọ̀ṣọ́ òun náà wá fagbára rẹ̀ tó lù rẹ̀ ṣe tíwọ ẹnìkan bá ń tiẹ̀ ń ṣe gbólóhùn aṣọ ọmọ Ògbómọ̀ṣọ́ gbẹ̀yìn òtì sígùn kan wá fi gbogbo agbára rẹ̀ tó ní wá fi tó lù rẹ̀ ṣe dákun ọmọ Ògbómọ̀ṣọ́ àfòsà àkókò bẹ̀ ọ́ àfòsà làṣà bẹ̀ ọ́ àfògùn ọ̀jàlú bẹ̀ ọ́ àfaríyekẹ́ bẹ̀ ọ́ àfọ̀rànyàn bẹ̀ ọ́ àfagànjú bẹ̀ ọ́ àfògó bẹ̀ ọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ dákun wọn náà wá tó lù rẹ̀ ṣe mọ́ sì gbọ́ wọn ní mọ́ bàbá ń bẹ lẹ́yìn odi àmọ́ fẹ́ràn ara wa ju inú ilé lọ tá a bá wà nínú ilé àmọ́ ṣe gẹ́gẹ́ síra wa ọmọ Ògbómọ̀ṣọ́ má gbọ́ wọn ní mọ́ ìwọ́n ní máa ba nǹkan jẹ́ ni ọmọ Ògbómọ̀ṣọ́ dákun mọ̀ bí ọ́ ni ọmọ Ògbómọ̀ṣọ́ mọ̀ bí ọ́ ni dákun wá túlù rẹ̀ ṣe ìlú tiẹ̀ nì ìlú tèmi náà nì gbogbo agbára tá a bá ní ó yẹ ká wá fi tó lù wá ṣe ìgbọràn sàn jẹ́ bọ́ lọ ìfetísílẹ̀ sì sàn ju wúrà àti fàdákà lọ ọmọ Ògbómọ̀ṣọ́ ọlọ́run ní ba nǹkan wa jẹ́ o owó lọ bá ní ọlá lọ bá ní ọmọ Ògbómọ̀ṣọ́ wá fi tó lù rẹ̀ ṣe ìwọ náà wá dáṣẹ́ lẹ́nu lù rẹ̀ kò sí ti pọ̀ tí èé tán rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé òkèèrè ń jọ́ sí ọmọ Ògbómọ̀ṣọ́ dákun wá fi ọ̀rọ̀ rẹ̀ sínú ilé ọlọ́run ní ba nǹkan wa jẹ́ o iṣẹ́ wa tá a ṣe ọlọ́run ní ṣe níṣẹ́ oníṣẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ igi yìí ṣèéfín káyẹ̀ pa tọ̀hún ṣèéfín káyẹ̀ pa igi ọ̀tàn náà ọlọ́run ní jígi ọ̀tàn náà wá o ọmọ Ògbómọ̀ṣọ́ mọ bẹ́ẹ̀ ọ́ ní oyè ọmọ ṣeéṣe fún wa ọlọ́run ní já ṣàṣetì nǹkan wa ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ nǹkan wa ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ yọ́ ọmọ ṣeéṣe fún wa ènìyàn ọlọ́run àkàngbé ọmọ onídẹ̀wù rẹ ọkọ̀ rúùtù ọkọ̀ awó bíi pé nǹkan wọn ò ní bàjẹ́ ọ̀rẹ́ rúùtù àṣàbí yọ́ ọmọ ṣeéṣe fún wa àkàngbé tí ojú onídẹ̀wù rẹ bọ́ bá dọ̀la lẹ́bàbọ̀ onílù nǹkan wọn ò ní bàjẹ́ ọmọ ń gbádùn ẹ̀. nǹkan lòdì owó yìí bí n ti ń rọ tútù bẹ́ẹ̀ ní rọ gbígbóná kọ́lọ́wọ́n bá mi ó jówó rọ tútù sọ́dọ̀ gbogbo wa. àmì o. nítorí pé òun ló ṣe ṣàyè jàgídí lọ bẹ́ẹ̀ ni nǹkan bá ń ṣakọ bí ọ̀bá lówó lọ́wọ́ olúwa rẹ̀ ọ̀gbádùn àgọ́ ọ̀rọ̀ látẹ́ ní. ìjọba òwúlẹ̀ pàǹjì lára rí ọ̀bà lè wọ̀. gbogbo ènìyàn tówó bá ti bá lálejò ní dọ̀lọ́lá òun ní ọmọ kékeré di bàbá àdàbà kékeré lúwe kọ̀ sọ́jà tí èyí náà tán orúkọ owó la mọ̀ tí jẹ́ bẹ́ẹ̀. owó ní jẹ́ ṣe Sunday ilé torí owó ní gbàgbọ́ fi ṣe Sunday lọ́nà oko. owó ní jẹ́ ṣe jímọ̀ nílé nítorí owó ní mọ̀ lè fi ṣe jímọ̀ lọ́nà oko. òótọ́ ni bẹ́ẹ̀ náà ni ẹni tó bá lówó ní lára bẹ́ẹ̀ni ọ̀bá lówó ara fàwé ẹ̀yà. ọ̀pọ̀lọpọ̀ òsì ní jẹ́ta lọ́mọ rí owó ní jẹ́ mọ̀ bá ọ̀tán ìgbà tó wó bá tán lọ́wọ́ níwà àwọn àdòdó. ọlọ́run ọba kọ́dákun kọ́ mọ́ jọ̀wọ́ ṣẹlẹ̀ ìṣílọ́dọ̀ gbogbo wa nítorí gbówó la fi ṣe ń gbogbo kò sì ṣe é fi kánjú wá tipátipá òṣè wówó ọmọ òṣè fi bínú bí gbogbo èèyàn tí máa ń fi túláàsì wówó olúwa rẹ̀ ń wájà àjọba ni àkànjú lówó ń bẹ ní ọ̀run fẹ̀yẹ ti goro àwọn apanilẹ̀ lówó ń bẹ lẹ́wọ̀n jìbìtì bí ọlọ́run ọba ọkọ̀ bí ọlọ́run ọba ọba bínú gbọ́gbẹ́ dídí ń lọ lọ ń bẹ lábàtí ń jẹ̀sùn oṣù rẹ̀ jẹ́jẹ́ rẹ̀ lábúlé oko mo bí wọ́n títí mo ní nítorí ìkíni bàbá ní gbogbo ẹnikẹ́ni tí máa ń fi ìkánjú wówó wọn fi ìkánjú rọ̀ alákejì níbẹ̀ níbẹ̀ nìkan bá ń kí mi tẹ̀rí ń jojúmọ́ tí ń bá ń ṣàwàdà sí mi tó bá jẹ pé kò bá kò mi lówó lójú àgbo bí ìgbà tí ń fi mí ṣe yẹ̀yẹ́ lórí lójú mi bí òsì kí mi náà nìkì bá gúgú ya ń gbọ́ kí wá láǹfààní ọwọ́ bíbà ayẹyẹ lásán lójú èrò mú owó lè kò ṣe é bà
ajé onírè ògúngún níṣò ọ̀fọ́mọ́ làgàlàgà fọmọ nàyàlá jẹ́jẹ́ onírè ògúngún níṣò oníṣọ̀ oòrùn tí wọ́n ń gbè ní oníṣọ̀ bògì ajé tí mú ni gbọ́hùn òdì ànàmọ̀nà ìyá ajédágun mọ́nà mi ọ̀rẹ́ rẹ̀ ò ṣe é nà mọ́ owó kéré owó tóbi owó bàgbà jẹ́ owó gbàgbà níyì owó ní ìjọmọ oníyìnsì ní ìjọmọ ọtẹ òótọ́ ni bẹ́ẹ̀ náà ni owó ní sọ̀rọ̀ ànádìrú mi ìgbójúmọ́ tó mọ́ òótọ́ ni bẹ́ẹ̀ náà ni owó kéré owó tóbi owó ní sọ̀rọ̀ ànádìrú mi ìgbójúmọ́ tó mọ́ òótọ́ ni bẹ́ẹ̀ náà ni owó ní sẹ́rúgbó domido owó ní sòkú àlẹ́ ànádàyè owó ní mú ní pé àbúrò ẹ̀ ní nílógún ọ̀fẹ́ nǹkan lówó owó ní kókó owó yẹmí owó ṣe ní owó dùn ní ajétúmọ̀ bí owó ní fáàrí owó lára fẹ́ olówó owó yẹkù owó ní fújà ní mọ̀ ní owó ní kúdí owó lè go àwọn àbọ̀dé Ghana ní dúnpọ̀ owó ní ṣìkà bèbèrè àgbàdì ń pariwo nù káàtì olówó lọ́wọ́ ajá ní ń gbó mo yíyí mo dáṣọ owó ní ń bẹ lọ́wọ́ olúwa rẹ̀ bẹ́ẹ̀yàn bá yíyí bọ́dà yí lẹ́rẹ̀ bí ọba lówó lọ́wọ́ olúwa rẹ̀ ò ní dájú káàfù orúkọ owó ní jẹ́ kọ̀ǹfọ́ owó ní jádò sí ní jáde yẹjú gbogbo ọ̀rọ̀ tó wó bá yàn jù tí ilẹ̀ ní gbé òṣìṣì ń dówó lù tí ò ní kú owó lọ́jẹ̀ baálẹ̀ kò mọ̀ orúkọ owó yìí ni olópin lẹ́nu tiwa bí olówó làgbà bí olówó òkèrè olówó gbọ̀rọ̀ kú olówó ní ẹ̀fún lọ́rọ̀ sọ̀rọ̀ odò lẹ́nu tálákà tí ọba lówó lọ́wọ́ bọ́lọ́wọ́ bá sọ̀rọ̀ ọ̀dọ́ bá ṣèké ajé àṣìlò dodo ni bẹ́ẹ̀ni tí olóòlò sọ̀rọ̀ ọ̀dọ́ bá gbọ́gbọ́n lọ́wọ́ wọn lọ́rọ̀ rẹ̀ ọ̀tọ̀nà. bẹ́ẹ̀ ni àìlóòlò ìjàmbá kò kọ́ di ẹ lọ́jà. òtọ́ ni bẹ́ẹ̀ náà ni ajé ní bojú ọ̀rẹ́ jẹ́ ajé ní sọmọ́nù bí òkò àwọn ọ̀rẹ́ mi ò jàrí ọ̀rẹ́ mi ò kúrọ́ fún mi rí kọ̀tọ̀ mi rí ẹ̀bùn mi láṣìírí ẹ̀dákẹ́ ìyá mi lówó ni ò sí láàrin ara wọn ìwọ̀n ò ní yá olówó wọn ò sì ní wí fún ọgbẹ́ òṣòwò wọn mọ fìtínà olúwa rẹ̀ ni ẹ̀wá lónìí ẹ̀wá lọ́la ni oníjó olúwa rẹ̀ ó ní gbá iṣẹ́ mọ́ ìgbà wo lọ̀rọ̀ yóò wá ní dídúkù láàrin ara wọn ìgbọ̀ rẹ̀ kòríkòsò máa ń fi wá wọn lọ́kàn balẹ̀ lórí ìrọ́lá ṣe ń dorí owó tọ́ba ti gbọ́ pé kòríkòsò tó fẹ́ yáwó ní ń wó ń bọ̀ wá atakobìkòbì kó lé aṣáre àṣàborí jọ̀gàn náà bóde yàrá tún àlọ́ dìgbò lugi àgbẹ̀gbẹ̀ awolẹ̀kùn mọ́rí a ní ẹ bá ń sọ fún ọgbẹ́ ńgò sí ńlé ẹni mo ní ó tún padà wá bọ́ bá dọ̀la. ìrọ̀ bá fojú gani tí ọ̀fẹ́ yá lówó àfi ìdárò bọnu ìgbà tó ń tọ̀ ń bá pẹ̀yìn dà tún adá yẹ̀yẹ́ lẹ̀ ẹni tí ọ̀gbọ́n tó lú ààrẹ ní ó sì mọ́ búlú ààrẹ bọ́yà mùsù àóyọ̀ lẹ́ni alágbá mọ́màrògún ọmọ ìyá ọ̀lẹ́ nákùnà òjì ó ló lọ́ ẹnu rẹ̀ ló gbòòrò ọtí ní ń fowó mu púùlù ní ń fowó da ẹran dúdú ní ń fowó jẹ ṣìnà ṣíṣe ti ẹ̀ lọ́pọ̀ àpọ̀jù ìwọ̀n gbàgbé pé ọlọ́run ọba ní oṣù ní fiṣẹ́ yìí ni òtítọ́ ni bẹ́ẹ̀ náà ni ìgbòkò tó bá ti fọ́ ó di dàpáàdì ẹni ìdààmú ajé bá ti bá mọ́mọ́ bọ́yá yóò yá mi ni bọ́yá yóò mọ̀ mí nílẹ̀ ní ìdààmú ajé bá bá fi dẹ̀rú olówó òtọ́ ni bẹ́ẹ̀ náà níbẹ̀ ọ̀rọ̀ gbogbo àtọ́ dẹ̀ gbé àwọn omi gò ẹ̀bẹ̀ lèmi bọ́ bá fún ni ló ń gbogbo mọ́sẹ̀rẹ̀gùn kó fún gbogbo wa lọ́wọ́ jaburaka tó pọ̀ tààrà àkàrò ń dojú ti bùkátà wa kólówó kan bá rí ọlọ́kẹ̀rẹ̀ àwẹ̀ lọ́ba rojú gógógó ìwọ náà wà wẹ̀gbẹ́ alájẹsẹ́kù tó jẹ́ pé ìjọba àti ń ṣe gbogbo ayé lóore àpọ́nlé olówó ní ẹ̀dákẹ́ ẹ̀dákẹ́ràn lọ́wọ́ ẹ̀yá mi lówó mọ̀ fẹ́ iṣẹ́ bọ́ọ̀ bá sọ fún lọ́wọ́ bá kán kún sí ọbí òtètè ràn ọ́ lọ́wọ́ ẹgbẹ́ alájẹsẹ́kù ọ̀ràn ọ́ lọ́wọ́ ìwọ̀n àmọ́ ìyánilówó ṣiṣẹ́ ọwọ́ wọn àmọ́ ìyánilówó ṣiṣẹ́ oko wọn àmọ́ ìyádẹ́rẹ́bà tí ń máa ń ṣàgbà wà lówó pé ó rọrùn ra mọ́tò tara rẹ̀ ìwọ̀n àmọ́ ìyá oníṣòwò lówó pé kó rọrùn họ́dà ọjà ẹgbẹ́ àyàmọ̀ lówó ṣiṣẹ́ lẹ́gbẹ́ tiwọn ni mo fi ń bá gbogbo léyìí gbìmọ̀ràn pé ẹ jẹ́ káwa náà ọ fọwọ́sowọ́pọ̀ ká pàmọ̀ràn pọ̀ káwa náà ọwọ́ ẹgbẹ́ alájẹsẹ́kù ká ní sí ààrẹ bẹ̀tẹ̀ torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀yàn bá fẹ́ yáwó ṣe méje wọn ò ní yálò ààrẹ lówó ìwé ìyẹn tó bá fẹ́ gbàyàwó. àjùwọ̀n lọ kò ṣe sọ lọ́rọ̀ bẹ́ẹ̀ ni kò jẹ́ wí lẹ́jọ́. ọ̀gá nìkan láwùjọ òkúta ìyọ̀lọ̀gá láwùjọ yẹpẹ́ àti táwọn yọ Amúlùdùn FM 99.1 ọ̀gá la jẹ́. gbọ́ orinlẹ̀ dáadáa. ìròyìn àsìkò yìí ó ń gbọ́ orinlẹ̀ dáadáa. ìpolówó ọjà kájẹ́ bú bàjẹ́. à ń gbọ́ orinlẹ̀ dáadáa. ètò lóríṣiríṣi. à ń gbọ́ orinlẹ̀ dáadáa. Kórè dáná ọmọ ńlá sọ wípé adìyẹ funfun ṣálábà adìyẹ Amúlùdùn FM 99.1 gbogbo wọn ti gbà ọ̀gálàjẹ́. A bẹ̀rẹ̀ pẹ̀lú bísímì láàyè.
lókè máa jẹ́ àbọ̀ ìmọ̀láyé. Ọlọ́run mọ́ mà jẹ́ àbọ̀ ìmọ̀láyé o. àmín. Ọlọ́run jẹ́ àgọ̀ yìí lágbo mọ́ bí orin wa kò sì ní jẹ́ káàsì yìí láti mọ́ ẹni tí òkú ló ní gbòógì ọ̀hún mọ́ kúrágà gbé tó ti dábàá kó gbogbo rẹ̀ ní lójú ẹni. káàkà ni. Ọlọ́run máa jẹ́ àbọ̀ ìlàkọ̀ ọmọ bàbá lókè máa jẹ́ àbọ̀ ìmọ̀láyé. bí wùrọ̀wùrọ̀ máa ń wùrọ̀ sábẹ̀dẹ̀ mọ́ra tí ò ní tí ó jẹ́ o irọ́ òsì lọ́rọ̀ rẹ̀ tiwa tá a bá fẹ́ kọrin torí bí wọ́n máa ń lè bi lógún ọdún mọ̀ mọ̀ pé ọjọ́ kan ṣoṣo ló dọ́gba làwọn èrò látàǹpàkò. irọ́ kan náà ni kò lè so. Ọlọ́run máa jẹ́ àbọ̀ ìlàkọ̀ máa bàbá lókè máa jẹ́ àbọ̀ ìmọ̀láyé. títí ìgbésógún ọdún ẹgbẹ̀rún ọdún agbọ̀làbí lè dájú oṣù mẹ́wàá tí ń lé ní ojúmọ́ ilé tá a fi dánmọ èrì ní òwò ọjà tá a bá fi rọ́dà èké ní òtù ọ̀dà lójú. Ọlọ́run máa jà ní ìlọsẹ̀ máa bàbá lókè máa jà ní ìmọ̀láyé. bí ìgbà tí mo lọ jókòó rẹ wá níjọ́ kan ní àwọn àròsà yé àmọ́dù ẹgbẹ́ oko wa ni kí máa wẹ dáàyàn ó lálàgà gbogbo ọ̀rẹ́ mi àwẹ̀ náà òkú sí ò báráyé mú. gbogbo wọn làṣírí wọn bò. bóbìnrin bá wù gbọ́gbọ́dọ̀ sọ. àlè ajílẹ̀ àdó ẹni wa ni wájú lọ máa lọ tó rẹ̀ mọ́ láéláé nǹkan tí máa ń gbalẹ̀ rí ọlọ́wọ́ níjọba lẹ́kùn máa kìdí ìṣú èèyàn pàtàkì ìdí ìṣú àdìgún ara rẹ̀ mọ̀ lé ó sì bá mi kí kárí mọ́ ẹni wa àròsàyé ọ̀rẹ́ mi gbogbo wọn Kàrímù Àlàbí ọlọ́wọ́ nípa yín lẹ́kún. àtẹ̀yìn àtàwa náà. gbọ́dọ̀ sọ bóbìnrin bá wù gbọ́gbọ́dọ̀ sọ. ó sì báńkì ṣàyẹ̀dò ẹni wa ní ṣàyẹ̀dò yàn dáwọ́ mi títí lómi òjò Ràìmí kọ́lé mẹ́ra láàfin ara Ràìmí Àjídé ayẹyẹ nífọ́ lójú onírẹ̀lẹ̀ ọmọ ọ̀gá ní báńkì ilé àṣù èèyàn pàtàkì ilé àṣù àkànwọ́ alámáyọ̀ àgbègbè ẹ̀dùn àgbo ńlá. ọ̀gẹ́ ọmọ alámáyọ̀. gbọ́dọ̀ sọ bóbìnrin bá wù gbọ́gbọ́dọ̀ sọ. lámẹ́sọ̀ lámọ́kẹ́ sígbó lómi ọmọ lónú gbogbo ọmọ ẹ̀fẹ̀ gbogbo àmọ́ sálámọ́ wò nínú ọmọ báyọ̀ síbàmí kí mọ́mọ́dù ẹni wa ni Mọ̀mọ́dù Àlàbí ní owó lọ́wọ́ àwọn tí ọlọ́ọ̀lẹ̀ bá bẹ̀ olówó ní gbogbo wọn. gbogbo wọn làṣírí wọn bò. ṣé bẹ́ẹ̀ lágbèrè. àkú gángan. èèyàn ní ara lọ́mọ̀lá ẹ̀jẹ̀ àbára jù ọ̀rọ̀ yìí ọ̀dàyọ̀ lọ́la ká má bàlújẹ́. pẹ̀lú adókadé ẹni wa ni ààrẹ mú adókadé tó ní owó lọ́wọ́ àròsàyé olóríire àlíájì nǹkan ti dáadáa lọ́wọ́ ó sì bá mẹ́gàlè kan dé ní àlíájì àkànní ọlọ́wọ́ nípa ilẹ̀kùn kí yéṣubù tó nílẹ̀ wa rẹ́mi àmúdá yéṣubù tó fẹ́rẹ̀ èèyàn. lójú ẹni ọjọ́ dára àpẹ̀dàdà kò fi omi àti bẹ́ẹ̀ ṣàyẹ̀ òun sí. ẹ máa pé níbo nílé o níbẹ̀ nílé. ìwà ọ̀dọ́ níbẹ̀ nílé ìwé. ibi orí wa lọ́jọ́ kó. ìlú ara ọ̀dọ́ níbẹ̀ nílé ìwé. gbogbo èèyàn kan bá wà jólù yìí o. ìlú ara ọ̀dọ́ níbẹ̀ nílé ìwé. mo kórìn dé o mo gbé lùdé. ìlú ara ọ̀dọ́ àjàdí àní dààmú o. ìwé. àyùbá kan bí lo nílùú bí o. ìlú ara ọ̀dọ́ níbẹ̀ nílé ìwé. amálẹ́gbàlà ò bèmí lẹ́gbẹ̀ẹ́ mi o. ìlú ara ọ̀dọ́ ìyàwó àrò. amálẹ́gbà kan ó wà lò mọ́mọ́ mi rá. ìlú ọkọ̀ ara àdìkẹ́ ọ̀dọ́ ẹ̀fọ́. níbẹ̀ nílé ìwé. olóbi àjàpẹ́ bèmí lẹ́gbẹ̀ẹ́ mi o. ìlú ara ọ̀dọ́ níbẹ̀ nílé ìwé. ajé àmọ́sẹ́ ò lára ò jẹ́ o. ìlú ara ọ̀dọ́ níbẹ̀ nílé ìwé. emele ìdòwú ń pawó bọ̀ wá o. ìlú ara ọ̀dọ́ níbẹ̀ nílé ìwé. agogo àmọ́ ó mọ̀ fẹ́ràn rẹ̀. ìlú ara ọ̀dọ́ sànà wa ní. níbẹ̀ nílé ìwé. àwọn káyọ̀dé ò làkúbà mi o. ìlú ara ọ̀dọ́ níbẹ̀ nílé ìwé.
sí o. ìlú ara ọ̀tọ̀ níbẹ̀ nílé orin. orí òtó ni wọ́n jẹ́ kòwé rárá. òwe kẹ̀. ìlú ara ọ̀tọ̀ níbẹ̀ nílé orin. ìjó tó jà wọ́n kóró tán balẹ̀ wo. ìlú ara ọ̀tọ̀ níbẹ̀ nílé orin. ìdí ọ̀gẹ̀dẹ̀ tó wù mí àdálé lérí rárá. ìlú ara ọ̀tọ̀ níbẹ̀ nílé orin. ìwọ̀n gẹ̀ẹ́sẹ̀ adébí méjì wò níranró. ìlú ara ọ̀tọ̀ níbẹ̀ nílé orin. àyíbàdé ní ká àbárò ológo ní ìgẹ̀lí ẹ̀mí. wọ́n rà ró. ara ọ̀tọ̀ níbẹ̀ nílé orin. òṣàwò ní ọ̀sán pé tó gún òṣó. ìlú ara ọ̀tọ̀ níbẹ̀ nílé orin. gbogbo ènìyàn ní ń bá wa jólù yìí o. ìlú ara ọ̀tọ̀ ẹ máa lọ ní Kwara. ẹni ìbádìrí ṣe lẹ́gbọ́n tá a lè kà ọlọ́run lẹ́kọ́ lówó. ẹni bá ti rí ìjìnlẹ̀ pátá lè kà. àkúlù wa. ọlọ́run lẹ̀ka olówó. owó ní bẹ̀lẹ̀ lónìí ná bàbá ìyàbọ̀ àgọ́ tí máa ń gbé sígbó lóore àti sádọ̀jà òní bẹ́ẹ̀ ní gbogbo àgọ́ tó lówó lọ́wọ́. ó ní ẹlẹ́ ọmọ gani owó tí ń bẹ̀lẹ̀ lónìí ná ọba àdíjà kù ó ti bá mi gẹ̀rẹ́ nǹkan dé mi. àtẹ̀lẹ̀ àtẹ̀dá ọmọ gbogbo olùkú lódòdó àtẹ̀dá ọmọ làwọn ilé sàn ní ájì náà ní gbogbo wọn wọ́n jọ lọ ní. aláàjì tuntun. ẹni bá ti rí ìjìnlẹ̀ pátá lè kà. ọlọ́run lẹ̀ka olówó. ọba ń káyé làgbé ọ̀rẹ́ wa ọmọ lónìí gbogbo ọmọ ẹ̀fẹ̀ gbogbo ọmọ sádàbọ̀ owó bí ọmọ báyọ̀ yàrá ibẹ̀ gbogbo ẹ̀ náà lọ́mọ ẹ̀fẹ̀ gbogbo ọmọ sáwọ́jú nídìí ọláyéláyé. àtẹlẹ́dùn àgọ́dọ̀. ìjìnlẹ̀ pátá lè kà. ọlọ́run lẹ̀ka olówó. ọmọ lónìí gbogbo ọmọ rẹ̀ mi àmọ́ sáwọ́ kọ́ sí bàtú ní olówó. wọ́n ti jẹ́rẹ̀ bí mo bá délé mo lè lọ tó kẹ́ni kan dé ní òkúlàbí tó kọ́lé sí ayéyé rẹpẹtẹ sàláwò òjòkú ọmọ sàlámì olóògùn lẹ́gbà lẹ́gùn lóró. olóògùn ti ń jẹ́. ìjìnlẹ̀ pátá lè kà. ọlọ́run lẹ̀ka olówó. èròjòkú bá ń tọ́jú rẹ̀ mi ọkọ̀ wa ti ń jà yéye àtàndá kọ́lé adékọ̀lẹ̀ sáàrin ayéyé rẹpẹtẹ ọkọ̀ ti bàbá ọkọ̀ tọmọ ọkọ̀ tẹ̀gbọ́n ọkọ̀ tàbúrò oyè tó kọ́ ní ibi tí àlejò bá dé sí oyè tó kọ́ lè ṣe níyànà ọ̀tọ̀. nígbà tá a sì rí ẹ bó. ẹni bá ti rí ìjìnlẹ̀ pátá lè kà. ọlọ́run lẹ̀ka olówó. àtàndá tó kàn rẹ̀ lẹ́yìn àwọn àgọ́dọ̀ alẹ́ ọ̀rẹ́ mi àtàndá ọkọ̀ alájà ń tètè lóríire wájúwájú lọ́ọ́ máa lọ tó rẹ̀ mọ́lẹ́lẹ́ ọkọ̀ rábàtú wálé rábàtú lẹ́ẹ̀mẹjọ léra wọn kò ní rẹ̀ ọ̀rọ̀ onídàádúró pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọkọ̀ púpọ̀ ọkọ̀ àdíjà tó ní owó lọ́wọ́. lẹ́yìn aró. Fẹ́sàyẹ̀ òun sí àti fẹ́sàyẹ̀ òun sí. Wọ́n lójú ẹni kájọ̀kọ́ dára. Lápẹ̀ gàgá òkè orí àti fẹ́sàyẹ̀ òun sí. wọ́n máa lé mi àtàndá ọkọ̀ kúdírá ó ní rẹ̀lẹ̀ ọmọganibalẹ̀ rábà wájúwájú lọ́ọ́ máa lọ tó rẹ̀ mọ́láyà àtàndá ọkọ̀ ìyáná tó ní owó lọ́wọ́. ó jí sẹ́rẹ̀ bí mo bá délé ọkọ̀ wa ti ń bẹ̀ ní ayéyé abá ńlá láàrin àṣeyàn sí àgàdà. Àti fẹ́sàyẹ̀ òun sí àti fẹ́sàyẹ̀ òun sí. ilẹ̀. Wọ́n lójú ẹni kájọ̀kọ́ dára. Lápẹ̀ gàgá òkè orí àti fẹ́sàyẹ̀ òun sí. ìbáǹkájì ẹni tí wọ́n gbàgbé ajíbúra yéèyàn pàtàkì ara àwọn ọmọ sí ọ̀rẹ́ mi lájẹyẹ ni wọ́n gbàgbé búráì òní tẹ́ láéláé búráì tó nífẹ̀ẹ́ wa ọlọ́run kọ́kẹ́ ọkọ̀rọ̀ lọ́wọ́ ọba mi ò sì ní padà lẹ́yìn rẹ̀ ọkọ̀ wa ní ajẹyẹ. ọ̀rẹ́ náà nù. Ẹni bá ti rí ìjìnlẹ̀ pátá lè kà. ọlọ́run lẹ̀ka olówó. wọ́n jí lẹ́rẹ̀ bí mo bá délé ajíbúra ẹni wa bá ń kí ọkọ̀ wa wọ́n gbàgbé ají sí akéèyàn pàtàkì sí àgbà ọkọ̀ tèmi ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọkọ̀ rábàdù méjèèjì. ẹni bá ti rí ìjìnlẹ̀ pátá lè kà. ọlọ́run lẹ̀ka olówó. àti ibrahim ọkọ àti àwò tó ní olówó ibrahim ọkọ ìyá àgbà dáadáa kílé wí ó sì bá mi gbẹ̀rẹ̀ wọn dé ní báńkì báyọ̀ tó fẹ́ràn àlàó adébáyọ̀ ẹni rẹ̀mí olóríire ní mo di ìkọ̀rẹ́ mi ní ajéje gbogbo olómìnira àtàdá ọmọ sàlámì tó sá kẹ́kẹ́ tó pọ́n lómúlómú. òrìlù alásìkí. ẹni bá ti rí ìjìnlẹ̀ pátá
tó agbọ́gbá rẹ̀ yìí èèyàn bíi mẹ́la ni lóṣù láàrin wa ọba aráàlú aráàlú bàbá aráàtọmọ ọ̀rẹ́ mi àtàndá máa dà lábẹ́ lọ́sà kéèké mo lè lọ sọ́bẹ̀ nìkan tèmi àwúrò ọ̀rẹ́ mi alágbá bí àwùjọ ọmọ balógun àdé ọmọ dàmí lákì. owó tí ń bẹ́ẹ̀ lẹ́dùn mọ́. ìrọ̀jọ́ gánì kan tèmi àròmọlé olórí gbogbo wa àròmọlé ọmọ egun ọmọ kọ́ra dá méjì gbàjà ìgbẹ́ ò léegun bẹ́ẹ̀yàn bá fẹsẹ̀ bọ́yọ̀ ọmọ tiro. ọkùnrin lọ́hùn. kò lè pálá nàmàlà kò lè pálá nàmàlà gbogbo ọ̀nà kò lè pálá nàmàlà. kọ́ńdọ̀kọ́ńdọ̀ ọkọ̀ àfúsá arábàjá débẹ̀ lẹ̀ àròmọlẹ́gun yẹn wá báwọn ọmọ kọ́ra dá méjì gbàjà àròmọlé ọmọ egun aṣọ òbúra àgbàjà táwọn ọmọ Kwara ń dà òbúra. Welcome to the latest service of Radio Nigeria. This is the news, and I am Harriet Adams. In the headlines tonight, federal government to establish liaison office in South to address workers' challenges. Nigerian Press Council to document tourism potential of states. NDLEA arrests Angolan national over drug trafficking. Israel announces suspension of entry of goods into Gaza. The commentary is on a task before labor unions in the face of economic hardship confronting workers. You can follow us on Instagram and X at Radio Nigeria HQ and on Facebook at facebook.com/Radio Nigeria Network. The news in detail. Head of the Civil Service of the Federation, Mr. Didi Wilson-Jack, has promised to take steps to address some of the challenges workers face at the Federal Secretariat complexes across the country. She made a pledge during a meeting with federal civil servants in Bayelsa State at the Goodluck Jonathan Federal Secretariat Complex in Yenagoa. The Nigerian National Petroleum Company, NNPC Limited, has expressed commitment to adding value to the various sectors and communities across the country. Chief Corporate Communications Officer of NNPC Limited, Olufemi Shuneye, stated this during a stakeholders' engagement with the National Assembly Press Corps in Abuja. Mr. Shuneye emphasized the vital role of the oil sector in Nigeria's economic and social development and stressed that NNPC Limited remained dedicated to not just fueling vehicles but also driving national progress. Reaffirming the company's commitment to national development, the spokesperson of the NNPC Limited outlined several initiatives that demonstrate the NNPC Limited's resolve to improve lives across Nigeria. Mr. Shuneye pointed out that the energy sector remains a major employer, generating opportunities for millions of Nigerians from exploration fields to refining plants and beyond. The Christian Association of Nigeria, CAN, has raised concerns over the lack of consultations prior to the directives mandating the closure of all public and private schools in 4 states in the north during the Ramadan fast. The association says, despite the claims of stakeholder involvement, its leadership was not engaged in Bauchi, Katsina, Kano and Kebbi, where the directives were given, which raises serious issues of equity, educational continuity, and welfare of all citizens, regardless of their religious beliefs. In a statement by the president of the Christian Association of Nigeria, Archbishop Daniel Oko, policies impacting diverse populations of Muslims, Christians, and others demand transparent and inclusive dialogue with parents, educators, religious leaders, and school proprietors. The statement notes that such prolonged breaks for nursery to tertiary institutions risk deepening the out-of-school children crisis plaguing Bauchi, Katsina, Kano, and Kebbi, which are already having alarming rates of averaging 44% according to recent data. The statement further states that CAN is prepared to seek legal recourse, pursuing restraining orders through the courts to safeguard the constitutional rights of education and freedom of conscience. Radio Nigeria, uplifting the people and uniting the nation. The Zenith Labour Party, ZLP, has made a passionate appeal to President Bola Ahmed Tinubu to, as a matter of national urgency, intervene in the political crisis in Rivers, Lagos, and Osun states. Briefing journalists in Abuja, the national chairman of the party,
Chief Dan Wanyao expressed concern that the developments were anti-democratic, fearing that the Lagos and Osun State crisis might trigger a Wild West scenario, while that of Rivers might return militancy in the region. Chief Wanyao explained that though President Bola Ahmed Tinubu would not want to intervene in legal matters, he had the influence to initiate political solutions, especially as the crisis involved his close political associates. He drew attention to the status of the 27 Rivers State lawmakers who defected without legal reason, a development that should be factored in while resolving the impasse. The ZLP national chairman believed that nipping the crisis in the bud would avoid any negative consequences and appealed to President Tinubu as a Democrat not to allow the situation to get out of hand. Head of Service of the Federation, as we told you earlier, Mrs. Didi Wilson-Jack has promised to take steps to address some of the challenges workers face at the Federal Secretariat complexes across the country. She made a pledge during a meeting with the federal civil servants in Bayelsa State at the Goodluck Jonathan Federal Secretariat complex in Yenagoa. Alambo Datoye tells us more. After listening to some of the complaints of federal civil servants at the Federal Secretariat complex in Yenagoa, the head of the Civil Service of the Federation, Mrs. Didi Wilson-Jack, gave an assurance that urgent measures will be put in place to address the issues and challenges raised. She said matters such as the absence of power and water at the Secretariat complex located along the Otspo Lake, Swali axis of the Bayelsa State capital will be tackled to provide a conducive working environment for federal civil servants working there. The facility is good, but the infrastructure is not complete because we find that we are not connected to the national grid, and then we do not have water, and so we are going to deal with those very urgently, and we pray that both the federal government and the state government will collaborate to ensure that these infrastructure are brought on board as quickly as possible. Mrs. Wilson-Jack, while commending federal workers in Bayelsa State for their dedication and contributions to the nation's development, encouraged workers to key into the ongoing reforms by the service, urging them to make efforts to get abreast of some of the policies being put in place to enhance their productivity and remain connected to their head ministries, departments and agencies in the Federal Capital Territory. We are glad that we can work together to ensure that the effectiveness we wish to see in the Nigerian civil service comes to bear. Workers had raised issues such as the absence of electricity and water supply, shuttle buses, the need for improved security and closed-circuit television cameras at the Federal Secretariat in Yenagoa, as well as clarification on payment of minimum wage awards, housing schemes for workers, among others. Federal ministries and MDAs residents in Bayelsa State moved into the Goodluck Jonathan Federal Secretariat complex on July 30, 2023, after its completion and inauguration by then President Muhammadu Buhari. Mrs. Didi Wilson-Jack later performed the foundation-laying ceremony for the 9-story new Bayelsa State Secretariat complex, which will be completed in 24 months at a cost of 46 million naira. In Yenagoa, Palambo, Datonye, Radio Nigeria. And to Rivers State, the governor, Similaye Fubara, says the state government will implement the judgment of the Supreme Court on the lingering political crisis in the state when he receives the certified true copy of the judgment as advised by his team of lawyers. In a statewide broadcast, Governor Fubara said his administration has conducted the affairs of the state within the framework of the Constitution, due process, and the rule of law. Governor Fubara also directed the outgoing local government chairman in the 23 local government areas of the state to hand over to the head of local government administration the council pending the conduct of a fresh election by the State Independent Electoral Commission. Governor Fubara has urged Rivers people to remain calm and peacefully go about their legitimate activities. The Nigerian Press Council is to collaborate with governors of the 36 states of the Federation and the Federal Capital Territory to document the economic and tourism potential of each state to attract tourists and investors into the country. The Executive Secretary of the Council, Dr. Dili Ezuga, who stated this at the inaugural meeting of the Committee for the Publication of the Book, said the purpose was to highlight the economic and tourism profiles of Nigeria and accelerate the renewed hope agenda of President Bola Tinubu. Dr. Ezuga
maintained that the book titled Nigeria, Documenting the Economy and Tourism Profiles of the States and the Federal Capital Territory, will provide readers the invaluable information on the economy, tourism potential of each state, authoritative and comprehensive data on their population and other key indicators. Governor Abdullahi Sule of Nasarawa State, who was represented by his Chief Press Secretary, Ibrahim Adra, while speaking on behalf of the other governors, commended the Executive Secretary of the Nigeria Press Council for the initiative and given assurance of their support to actualize the goal. The project consultant, Mr. Kadruddin Tunyoke, said over 1 million copies of the book will be printed and given to all Nigerian embassies across the world, high commissions of Nigeria, that's in Nigeria, all Nigerian international airports and government institutions. The Regional Inhabitants Development Association of Abuja wants the nation's capital to be recognized as a state to enhance inclusiveness and rapid development of the territory. The president of the association, Pastor Danladi Jeji, stated this in Abuja at an event tagged FCT Heritage Day. Parisa Samuel has details. The Federal Capital Territory was established in 1976 from Old Kwara, Niger, and Kaduna states. However, it has not enjoyed the status of a state. This is because it is being administered like a ministry where the head is appointed by the president instead of being elected. At the Heritage Day celebration, the president, Original Inhabitants Development Association of Abuja, OIDA, Pastor Danla Adijeji, explained that recognizing the territory as a state would enable the people elect their governor and 3 senatorial positions, which is obtainable in other states in the country. He maintained that if the indigenes were given the right to elect their leaders, it would help address the numerous challenges faced in the territory. Asking for a new state has affirmed by the Supreme Court. The original inhabitant of Abuja in memoranda demand structures for safe governance and more representation in government at all levels, including having a voice at the legislative arm. A traditional ruler in the FCT, the Serikin Pai Alhaji Abubakar Sani Pai, represented by the Iyam Pai Alhaji Isa Iya Pai, stressed the need for unity among the indigenes of the FCT for rapid socio-economic development. When we are able to come together, unite ourselves, cross-fertilizing idea, explaining our differences, we know our problem. The president, Middle Belt Forum, Dr. Pogu Bitrus, represented by the National Organizing Secretary, Mr. Emmanuel Alamu, urged the government to always compensate the indigenes before allocating their lands to developers. The position of the Middle Belt Forum is to say that we stand firmly behind OIDA. The FCT inhabitants deserve a state. They are not second-class citizens. The event witnessed cultural performances by various groups in the FCT. In Abuja, Paris Samuel, Radio Nigeria. The Minister of Works, Senator David Umahi, says the new directive of the federal government for contractors bidding for road projects to mobilize to site and work for 30 days before the payment of mobilization fee remains sacrosanct. Senator Umahi, who made this known during the inspection tour of the ongoing rehabilitation of Section 1, Abuja-Kaduna-Kano Dual Carriageway, said the policy is already yielding the desired results. He explained that the Procurement Act stated clearly that mobilization fee was not compulsory, and the policy was aimed at ensuring that contractors have the capacity and commitment to commence project execution on their own before receiving financial payment. This is the new policy of Ministry of Work. The moment you sign agreement, you have to mobilize and be on site for a minimum of 30 days, doing permanent work before you get a mobilization. Now he has fulfilled that requirement. We will now apply for his 30% mobilization. We do that. But I want to thank him for the confidence he has worked beyond 30 days. That is a relationship. The managing director of the construction firm, Mr. Joseph Jaundi, said the company took the challenge to start the work without any payment of mobilization fees to demonstrate its capacity. Mr. Jaundi also expressed the company's belief in the renewed hope agenda of President Bola Tinubu in the provision of quality road infrastructure to boost the nation's economy. Operatives of the National Drug Law Enforcement Agency, NDLEA, have arrested
52-year-old Angolan businessman Mbala Daju Abuba at the Malam Aminu Kano International Airport, Kano, for attempting to traffic a large consignment of cocaine which he ingested in Istanbul, Turkey. The suspect, who is from the Zaire province in Angola, was arrested at the screening point of the Kano airport while trying to board Egypt Air flight to Istanbul, Turkey via Cairo. After his body scan results confirmed he ingested illicit drugs, he was thereafter placed under excretion observation, during which he expelled 120 pallets of cocaine weighing 1.829 kilograms in 7 excretions. While when questioned, the suspect claimed he was into the business of township delivery services in Angola before delving into the illicit drug trade. Similarly, attempt by an auto spare parts dealer, Okeke Bukaigwe, to send 2 parcels of 1.10 kg of cocaine concealed in vehicle propellers to Angola through the export shed to the Murtala Muhammad International Airport, Ikeja, Lagos, was thwarted by NDLEA operatives through incredible intelligence. During an interview with the suspect, he claimed he was a businessman selling auto parts in Aspanda Trade Fair Complex, Ojo area of Lagos State. In addition, the NDLEA operatives at the Tinkan Seaport in Lagos discovered a total of 128 parcels of Canadian loud, a strong strain of cannabis concealed in 2 mattresses in the trunk of a car imported from Canada. According to a statement by the agency, the discovery of the 63.75 kg consignment was made during a joint examination of a targeted container marked from Montreal, Canada by NDLEA, Customs and other security agencies. Radio Nigeria, uplifting the people and uniting the nation. Outside the shores of the country, Israel has announced suspension of entry of goods and supplies into Gaza and threatened consequences for Hamas if it does not accept a proposal for a temporary extension of the truce in the Palestinian territory. Prime Minister Benjamin Netanyahu decided that entry of goods and supplies into Gaza Strip would be suspended. Hamas slammed the move, calling it a war crime and saying it violated the terms of the ceasefire agreement between the 2 sides. Next is summary of major events. The Supreme Court in the week affirmed the Rivers House of Assembly led by Mr. Martin Ameruli as the authentic and legally constituted law-making body in the state. A 5-member panel of justices led by Justice Uwani Abaji gave the ruling in the lead judgment read by Justice Emmanuel Agim. The Apex Court also restrained the Central Bank of Nigeria, CBN, and the Accountant General of the Federation, AGR, from further releasing budgetary allocations to Rivers until a valid appropriation act is passed by a lawful constituted House of Assembly. In a unanimous judgment, the panel ordered that Emerhule and 26 other members of the Assembly who were alleged to have defected should be allowed to resume legislative duties unhindered. The Federal Ministry of Agriculture and Food Security has introduced the National Electronic Extension Platform, NEP, coordinated by the Federal Department of Agricultural Extension. The Executive Secretary of the Agricultural Research Council of Nigeria, Professor Garba Sharubutu, while addressing newsmen in Abuja, emphasized that farmers and other critical stakeholders should leverage on the innovation to bridge the gap between research and practice, as the nation had moved towards an era where extension transcends physical barriers. Professor Sharubutu said, as part of the developmental stride and renew hope agenda, the federal government inaugurated the Electronic Technology Transfer, ETT, through electronic portal, where experts on various commodities value chain from research institutes and federal colleges of agriculture, stakeholders can interact, exchange ideas. When NETT was commissioned, journalists were there, civil society organizations were there. Nobody uses the social media. Nobody uses civil society organizations and journalists.
Also within the week, to ensure accessibility and affordability of essential drugs by consumers, the Federal Competition and Consumer Protection Commission, FCCPC, has commenced an inquiry into the high cost variation in prices of genetic drugs in different Nigerian markets, especially blood pressure and diabetic drugs. At a stakeholders engagement in Abuja, the Executive Vice Chairman of FCCPC, Mr. Tunji Bello, said the inquiry was to identify factors contributing to disparities in healthcare with regards to drug pricing. Mr. Bello, who was represented by the Director of Surveillance and Investigations in the Commission, Mrs. Bola Dale Adeyinka, said the high cost of drugs had not only affected the patients but put a strain on the nation's health system. The Commission received a lot of consumer complaints regarding the high cost and variation in the cost and price of the same drug in different markets. A week in review, the Federal House of Representatives Committee on National Security and Intelligence has received submissions from the Military Office of the National Security Advisor, the Police, the Forest Security Service, the Customs, and others on the proposed establishment of the National Intelligence Trust Fund. From the South, in the week, Akwa Ibom State Governor Pastor Umar Eno has restated his appeal for the establishment of a battalion along Orong axis of the state to curb criminal activities along the waterways in the area. The governor made the appeal when the General Officer Commanding 6th Division Nigerian Army, Major General Emmanuel Emeka, visited him, acknowledged the important role the Army and other agencies play in the security of the state and the nation. Governor Eno gave an assurance of his administration's continued support to security agencies as part of his commitment to peace and security in the state. The GOC, Major General Emmanuel Emeka, while commending Governor Eno for his support to the Nigerian Army and other security agencies, pointed out that his support had led to the sustenance of peace and tranquility in the state. Meanwhile, the federal government is collaborating with 7 states to ensure the completion and takeover of estates for allocation to civil servants. The Managing Director of Federal Mortgage Bank of Nigeria, Mr. Shehu Osidi, who stated this in Abuja at a news briefing on measures to address challenges in the housing sector, said the state include Nasarawa, Gombe, Niger, Abia, Osun, Enugu, and crossover states. He explained that the takeover of the estates by the state governments would expand access to affordable housing for civil servants. That concludes a summary of major events in the country last week. I am Emmanuel Ejim. Next is sports update. 13 bold teams will represent Lagos State at the 22nd National Sports Festival Gateway Games in Ogun State. The teams, both male and female, secured tickets to the games after dominating in the Southwest Zonal qualifying concluded recently in Ibadan, Oyo State. According to the official results, Lagos clinched tickets in male and female basketball, handball, hockey, cricket, and football. Other team sports that also made it to the Gateway Games are men's beach volleyball, women's volleyball, and mixed doubles in Abula. Lagos competed with 4 other states in the region, which included Ogun, Oyo, Osun, and Ekiti. The delayed National Sports Festival 2024 will come up in May this year. Underage swimmers from Nigerian schools are expected to hone their skills in a national competition set to hold in 2 months' time. The Director General of the National Sports Commission, Honorable Bukola Olokbade, tasked the Aquatic Federation of Nigeria to organize the championship in order to unearth future elite swimmers that will represent the country in major international sporting competitions. We have to be intentional in our attitude to put the right funding behind this sort of sports, to put the right infrastructure in place, to ensure that training
both locally and internationally, is given to them from this age to where they become elite athletes. Honorable Olokbade spoke at the maiden swim to future competition, which ended yesterday in Abuja with the tournament designed for primary and secondary school children aged between 6 and 14. And that's sports news. I am Kelechi Bernard. The commentaries on the task for labor unions in the face of economic hardship confronting workers. It is written by Sandra Odike of our Current Affairs Unit. In the face of mounting economic challenges, the role of labor unions in Nigeria has become more critical than ever. With inflation soaring, fuel subsidy removals driving up living costs, and unemployment remaining a persistent issue, millions of Nigerians look up to unions to champion their cause and negotiate better working conditions and economic relief. The need for proactive, purposeful leadership within labor organizations cannot be overstated. Since the removal of fuel subsidies in 2023, transportation costs and commodity prices have skyrocketed, significantly eroding the purchasing power of ordinary citizens. Inflation rates have increased and food security continues to plague many families. Against this backdrop, labor unions are expected to advocate policies that protect workers and provide social safety nets for the vulnerable. Throughout Nigeria's history, labor agitations have often forced government action on critical issues. For example, the 2010 minimum wage increase, the Nigerian Labour Congress NLC led negotiations that resulted in the federal government raising the national minimum wage from 7,500 naira to 18,000 naira. In 2018 fuel price protests, labor unions successfully pressured the government to halt abrupt hikes in fuel prices, demonstrating the power of collective action in curbing anti-people policies. In 2021, at the endorsement of palliatives for COVID-19 relief during the pandemic, labor unions engaged the government to secure wage protections and stimulus packages for workers affected by lockdown measures. Labor leaders must now adopt innovative strategies that prioritize meaningful dialogue with government officials while keeping workers informed and engaged. Proactive steps must include negotiation for wage adjustments. That is, the unions should push for a realistic increase in the national minimum wage to match current inflationary pressures. They should also be involved in monitoring of palliative distribution in the country. In other words, labor unions must ensure transparency and accountability in government relief programs to prevent corruption. Advocacy for employment generation is also another area labor unions should look into. The unions can collaborate with the private sector to advocate job creation initiatives and vocational training programs for unemployed youths. To do these successfully, the Nigerian labor unions must remain united and steadfast in their commitment to serving the interest of workers and the masses. Strikes and protests must be employed cautiously and should be seen as a last resort, while prioritizing constructive engagement and sustainable solutions. By rising to their duties and forging a stronger alliance with civil society, labor unions can help the country navigate its economic challenges and secure a better future for its people. That commentary on the task before labor unions in the face of economic hardship confronting workers was written by Sandra Odike and read by Mariam Okesanjo. To end the news, here is a recap of the major stories. The head of the Civil Service of the Federation, Mrs. Didi Walsin-Jack, has promised to take steps to address some of the challenges workers face at the Federal Secretariat complexes across the country.
The Nigerian Press Council is to collaborate with the governors of the 36 states of the Federation and the Federal Capital Territory to document the economic and tourism potential of each state to attract tourists and investors into the country. The operatives of the National Drug Law Enforcement Agency, NDLEA, have arrested a 42-year-old Angolan businessman, Mbala Daju Abuba, at the Malaminu Kano International Airport, Kano, for attempting to traffic a large consignment of cocaine which he ingested at Istanbul, Turkey. We also reported that Israel has announced suspension of entry of goods and supplies into Gaza and threatened consequences for Hamas if it does not accept a proposal for a temporary extension of the truce in the Palestinian territory. That's the news. Edited by Stanley Wosu and the production team. I am Harriet Adams. Good night. Má gbé kúrò, ọmọ yìí má gbé kúrò, mo ní o má gbé kúrò, máa di a má gbé kúrò jọ̀jọ̀ gbọ́. Amúlùdùn FM, òun mo fẹ́ gbọ́. Bóyá nínú ilé ni o tàbí níbi ìṣẹ̀lẹ̀ ni àwẹ̀. Amúlùdùn FM, òun mo fẹ́ gbọ́. Moniya láwa 99.1. Amúlùdùn FM, òun mo fẹ́ gbọ́. Ṣẹ́ni wípé ó ta wọ́n yọ ò gédégbé. Ó ta wọ́n yọ ò. Amúlùdùn yìí ta wọ́n yọ. Ó ta wọ́n yọ. Òun ló lè polówó ọjà káyé gbọ́. Ó ta wọ́n yọ. Ẹ wò bó ti ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́. Ó ta wọ́n yọ. Ààrẹ má gbé kúrò jọ ṣùgbọ́n. Má gbé kúrò. Àkílẹ̀ wí. Amúlùdùn FM làwa fẹ́ máa gbọ́. Bẹ́ẹ̀ ni rédíò Amúlùdùn 99.1 FM náà ní kẹ́ ẹ jẹ́ ká jọ máa gbọ́. Kí n káàbọ̀ láti olú-iléeṣẹ́ wa nílùú Àbújá níbi tí a ti lọ gbọ́ ìròyìn àpapọ̀ wa lédè àfínrìnfínntìn. Òun náà ni ó sì mọ káàdì gbogbo àwọn ìròyìn eléyìí tí a ti ń káàbọ̀ látàárọ̀ àti Yorùbá àti èdè Gẹ̀ẹ́sì. Ǹjẹ́ títí ọ̀la tá tún láǹfààní láti máa mú àwọn ètò wa lọ́kan ọ̀jọ̀kan wá fún ìgbádùn yín. Ọlá òun náà ló ti dé tàn yìí nítorí pé a bẹ̀rẹ̀ ẹ̀dìdì ẹmú sáàrì jẹ ní ọwọ́ bí ó bá ti ń di aago 2:30 sí 3 ní ọwọ́ òru pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àwa àti àwọn ìyókù náà tí a jọ kọ́wọ́rìn láàjọ máa mú àwọn ètò ọ̀hún lọ́kan ọ̀jọ̀kan wá sí etí ìgbọ́ yín. Ǹjẹ́ lórúkọ aláṣẹ àti ìgbìmọ̀ aláṣẹ iléeṣẹ́ rédíò Nàìjíríà ẹkùn Ìbàdàn Amúlùdùn FM 99.1. Ó ní èmi ọmọ yín ọ̀rẹ́ yín àti olólùfẹ́ yín tí mo ti jẹ́ akéde ètò láti ọwọ́ àṣálẹ́ yìí. Abdul Fatai Salahuddin ni mò ń dágbére fún yín lálẹ́ títò ní pé ìyókù tún di ní ọwọ́ olóru ní orí ètò ẹ̀dìdè ẹmú sáàrì jẹ. Ǹjẹ́ títí òru ọ̀hún ó ní mò ń dágbére lẹ́ẹ̀kan sí wípé àní sùn dojú oorun bọ́ sójú ikú o lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo oorun tá a bá sùn àní ti ojú oorun bọ́ sí ipò àìsàn láṣẹ lọ́wọ́ Elédùmarè. Oorun ayọ̀ lásùn o ọ̀kọ̀ọ̀kan láàjì lẹ́ẹ̀kan sí lórúkọ àwọn lọ́gàlọ́gà nílé iṣẹ́ rédíò Nàìjíríà Amúlùdùn FM 99.1. Ó ní èmi Abdul Fatai Salahuddin tí gbogbo yín túmọ̀ sí amòye àgbà ni mò ń dágbére fún yín. Ó dàbọ̀. Nàìjíríà wí ẹ́.